yemiadeiye on the mix. Sẹ́nu ọ̀pọ̀ yẹ́mi wọ́n la máa wá kí olóríire. Aṣàkójúmọ́ ìlójúmọ́ tó mọ́ lónìí tó lọ́jọ́ bẹ̀rẹ̀ kan lè ní jẹ́. 19th of September lè ní jẹ́ ọjọ́ rẹ̀ kan lè ní jẹ́ ọjọ́ ńlá ni. Zizipretty tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ. Tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ. Àṣàkẹ́ lọ lọ́jọ́ ìbí òní happy birthday to you. Tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ. Zizipretty wọ́n la máa wá kí ọmọ lọ́jọ́ ayẹyẹ. Tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ. Àníbẹ̀ 19th of September lè jẹ́ àyájọ́ tábà rẹ̀ wà gún ni. Tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ pé happy birthday to you ó ti lé lọ́dún sí i. Tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ pé ọ̀rọ̀ rẹ̀ gbajúgbayò tó pẹ́ tó rọ́jọ́ bí rẹ̀ gan lè mí jẹ́. Tí ó bẹ́ẹ̀ dé today ọ̀rọ̀ rẹ̀ já sọ pé ọpẹ́ yẹmi ó kogi ilé fàdárẹ̀ ó tó bí ọlọ́mọ ọmọ kogi bébé lọmọdé nídò ọmọ mú kòkò mọ̀dé ọmọ amúṣùlẹ̀ ràṣà ni ọmọ abẹ́wúrà gbé ọmọ ẹja ìlàsọ mẹ́kùn níbẹ̀rẹ̀ yìí gángan ni ṣe bẹ́ẹ̀ lọ́ba mú gbábù owó afọkọ̀fọmọ lórí ọmọ wa ọ̀sìn wà láyé ọmọ ẹgbẹ́ jẹ́ lẹ́nu ìmúyọ̀ rẹ̀ ṣe fẹ́ kó fọwọ́ lẹ́fí ìfọ̀sẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Zizipretty wà ní fọdúnlé ìṣàṣemọ àtúbọ̀ṣọ́ fọdún láyé ṣàkẹ́ ọpẹ́ yẹn àtúbọ̀ṣọ́ fọdún láyé ilé àfilẹ̀ rẹ̀ ṣe bùgbé ó àtúbọ̀ṣọ́ fọdún láyé òní bá wọn ra owó àtúbọ̀ṣọ́ fọdún láyé àníwò ìbọjọ́ lọ́jọ́ lọ àtúbọ̀ṣọ́ fọdún láyé àdúgbò ọ̀wà kéré kó padà sí àtúbọ̀ṣọ́ fọdún láyé.